eléyìí tó wà nínú ẹ̀ a máa terminate ẹ̀. mi lè terminate òfin ilé àkílódé tó fẹ́ pa mí ni. tí ẹ bá fi lè yọ ilé ìjẹ tẹ bá rí mi lọ́nà tẹ bá kí mi ẹ máa ṣe àgbákò ni. ó ti damage gbogbo mi. You have to keep this pregnancy. ìyá ẹ̀ tó wà nílé ló máa ń diabetes náà. ó ti fẹ́ra kù mo fẹ́ kó mọ̀ pé anything can happen. mo ní sẹ́kẹ̀sì sọ fún ẹ ẹlẹ́nkẹ̀wá ni please. ẹni ọ̀wọ́ ni mo pè é tẹ́lẹ̀ mi mo pé nuisance yẹn bí èmi pé kẹ́mi tó wá sílé bọ̀dá. ẹni ọ̀wọ́ kọ́lẹ̀ bá pè ránṣẹ́ ajé ni. níbi tó o bá gúnlẹ̀ sí gangan ibẹ̀ náà pẹ̀lú de fọ̀kọ̀ kí n mọ̀ pé. òde ṣọkọ. òde sọ kọ́kọ́ òde Wizkid ni. ìyàwó èèyàn mélòó ló wá bá níbi táwa ni. ìyẹn túmọ̀ sí wípé ẹ gbúdọ̀ jọ ní ẹni tí ń ṣe pọ̀ mọ́. ẹni máa ń pẹ́ tó bá ń payé mi ọ̀dọ̀ bá pàdé lẹ́mí nù. kí ló ṣe bí báyìí náà wọ́n ti. ìwárí ọ̀gá tiẹ̀ tó gba ìṣiṣẹ́ tó ń fún wọn ní sálárì ọmọ tiwa ni. jẹ́ kémi máa mí ìfẹ́ fún ara mi. wọn ò pèsè kí n lọ sí bedroom yìí ni àfi kí n kọ́ lọ lọ́nà. ẹjọ́ torí Ọlọ́run ṣé tí ẹ bá fọṣọ tán kí ló tún kù lẹ́yìn yẹn ṣé bí ẹ máa lọ háyọ̀ náà ni. wo wọ́n ti gba Saturday àti Sunday lọ́wọ́ ẹ̀ a whole week náà gbélé ẹ lọ́wọ́. mo máa ń pè nǹkan tó fẹ́ ni Ọlọ́run nígbà fún ẹ. mango ibi tẹ gbé wá yìí ṣé mo pé mi ìró lọ síbẹ̀ ṣá. ẹ tí ì rí